quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. الحمد لله شرع لنا دينا قويما وهدانا صراطا مستقيما. الحمد لله أكرمنا بالإيمان وفضل ديننا على سائر أديان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له حذرنا من مشاهبة الكفار وأموالتهم، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا إلى يوم الدين. فيا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فبعد عباد الله، إن الله سبحانه وتعالى قد حبانا بدين عظيم وهدانا إلى الصراط المستقيم فيه الغنية والكفاية وبه السعادة والهداية، منه الأمن والسلامة وإليه الحب والوهانة. من تمسك به أعظ الله بقدرة ما تمسك وحذا، ومن تهاون أذل الله بقدر ما ترك وجحد. إن الدين قد قمل لقوله تعالى: اليوم أكملت لكم دينا وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. عباد الله، إن ديننا الإسلام دين الوسيط، لا تفريط فيه ولا إسراف ولا تكتير. الإسلام هو أكمل الأديان وأفضلها، جمع بين مصالح الأولى والآخرة، هدم الرؤيا ولم يكفل الجسد، وأما الآخرة لم انتهوا الدنيا. قال الله تعالى في محكم التنزيل: وبعد الاستعاذة والبسملة وابتغ فيما آتاك الله دار الآخرة ولا تنسى نصيبك من الدنيا فاتقوا الله يا عباد الله، اتقوا الله تعالى، اتقوا الله يا عباد الله، اتقوا الله حق تقاته
اتقوا الله ولا تموتن إلا وأنتم مسلمون. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على رسولنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد, louange à Allah, Seigneur du monde. Il nous a prescrit une religion juste et nous a guidés vers le droit chemin. Louange à lui qui nous a honorés par la foi et a préféré notre religion à toute autre. J'atteste qu'il n'y a de divinité qu'Allah, le seul sans le moindre associé. Il nous a mis en garde contre l'imitation des mécréants et leur soutien. Et j'atteste que notre maître est son serviteur et messager, Muhammad sallallahu alayhi wa sallam. Que la paix d'Allah soit sur lui, sur sa famille, ses compagnons et tous ceux qui les auront suivis jusqu'au jour du jugement. Oh, vous qui avez cru, craignez Allah d'une véritable crainte et ne mourrez qu'en étant totalement soumis. Serviteurs d'Allah, Allah le Tout-Puissant nous a dotés d'une grande religion qui est l'Islam. Il nous a guidés vers le chemin du salut, celui dans lequel il y a la richesse et suffisance, bonheur et guidance, où l'on trouve sécurité et paix, où règne l'amour et l'harmonie. Celui qui s'y accroche, Allah lui accordera la puissance selon ce qu'il serait adonné à la religion. Et toute personne qui l'aura méprisé, Allah la verra selon à sa juste valeur. La religion a été perfectionnée et Allah le Tout-Puissant a dit dans le glorieux Coran: aujourd'hui, j'ai perfectionné votre religion pour vous. J'ai accompli sur vous ma faveur et j'ai choisi pour vous l'islam comme religion. Serviteurs d'Allah, notre religion que nous savons tous, l'islam, est une religion de juste milieu, une religion de modération. Elle ne comporte ni négligence, ni extravagance, ni avarice, ni séduction, ni monachisme, ni extrémiste. Et ainsi, nous avons fait de vous une nation du milieu, afin que vous soyez témoins du peuple et le messager soyez un témoin sur vous. L'islam est la plus parfaite et la meilleure des religions. Elle combine les intérêts de ce bas monde et ceux de l'au-delà. Elle sait l'âme et ne néglige pas le corps. Elle porte un grand intérêt au jour du jugement, mais n'abandonne pas ce bas monde. Allah le Tout-Puissant, il nous dit:
وابتغ فيما آتاك الله دار الآخرة ولا تنسى نصيبك من الدنيا. Très chers frères et sœurs dans la foi, comment un musulman peut-il accepter de perdre cette position honorable qu'Allah lui a faite de se contenter de l'indignité en lieu et place du Saint-Coran et de la sunna du prophète sallallahu alayhi wa sallam? Ou comment accepterait-il d'être dirigé après avoir été chef, d'être commandé après avoir été commandant? Comment se laissait-il égarer après avoir été bien guidé et devenir un esclave obéissant après avoir été un maître? Le prophète Paix salut sur lui nous dit: certes, vous suivrez les voies de ceux qui vous ont précédés, empan par empan et coudé par coudé. Même s'ils entraient dans le trou d'un lézard, vous les suivrez. Il dit: ô messager d'Allah, les juifs et les chrétiens. Il a dit: et qui d'autre? Chers frères et sœurs en islam, il y a quelques décennies, nos principes moraux et les nobles valeurs prévalaient dans notre société. La pudeur et la chasteté se remarquaient dans cette société. Qu'un jeune porte un fardeau très pesant sur son dos, lui était préférable que de le voir dans des conditions douteuses avec une jeune fille qui n'était pas son épouse. Et pour la jeune fille, la pudeur était encore plus grande que celle du jeune homme. Chacun d'eux protégeait son honneur. S'ils entraient dans un quartier ou se promenaient parmi les gens, le regard de ceux qui les voyaient leur était plus dur à supporter que des mots cinglants. Regardez aujourd'hui où en sommes-nous. Regardez ce que nous sommes devenus. Plus de pudeur dans la société. Plus de honte dans la société. Pas au niveau des filles, encore moins des garçons. Pire, encouragé par certaines personnes qui devraient être appelées des sages. Adorateurs d'Allah, notons que tout ceci a commencé petitement. L'apparition de nouvelles chaînes de télévision, autres que l'ORTB, que nous connaissons en temps, qui donnaient une éducation contraire que tout ce que nous avions connu. Nous ne connaissons pas des strings en son temps, ni des collants, ni des mini-jupes, et pire encore, ni de fête de Saint-Valentin. Et le diable s'est simplement chargé de nous embellir ces choses-là. Nous faisons croire que nous ne pouvons pas être à la mode qu'en faisant cela. Souvenez-vous, lorsque cette histoire de Saint-Valentin est apparue pour la première fois, c'était nouveau. Ce n'était pas encore une fête. Mais le diable l'a embellie en poussant les hommes à la nommer la fête de l'amour. Que c'est beau à entendre, sans savoir que c'est plutôt la fête de la dépravation. La fête des mœurs, de l'adultère, de la fornication, de la débauche et de la turpitude. Chers frères et sœurs dans la foi, les résultats aujourd'hui, nous les connaissons. C'est-à-dire aujourd'hui, les jeunes connaissent le sexe avant mariage, d'où le retard tardif des mariages aujourd'hui. Faites une simple comparaison entre les âges auxquels nos parents se mariaient et ceux auxquels nos enfants se marient aujourd'hui. L'écart est grand. L'écart est tellement énorme que nous ne saurions le dire. Serviteurs d'Allah,
L'éducation de nos enfants est dans notre main en tant que parents. L'éducation de nos enfants, filles comme garçons, c'est dans nos mains. Rééduquons nos enfants, enseignons-leur la pudeur. Faisons l'effort d'éradiquer de leur vie tout ce qui conduit à la fornication. Aujourd'hui, nous comprenons et nous voyons aujourd'hui que la fornication est une chose majeure aujourd'hui chez les jeunes garçons que chez les jeunes filles. Qu'est-ce qui nous amène jusqu'à ce point? Qu'est-ce qui nous pousse jusqu'à ce point? L'éducation des enfants est très faible. Les parents qui quittent la maison tôt le matin et reviennent tardivement à la maison. L'intervalle de la matinée vers la soirée, beaucoup de choses peuvent se passer. L'enfant est allé où? L'enfant cohabite qui? Quels sont les camarades de l'enfant? Est-ce que l'éducation de l'enfant évolue? Est-ce qu'il arrive à comprendre les cours à l'école? Est-ce qu'il arrive même à aller à l'école? Les dimanches, est-ce qu'il arrive à aller à l'école coranique? Est-ce que l'arrivée du parent, ses parents peuvent revenir encore sur ses éducations? Tout ce qu'il faut en une journée. Et sachant que quand nous perdons une journée d'éducation, on a perdu plus de 10 ans d'éducation pour un enfant. Chers frères et sœurs en islam, Allah nous dit, ne vous approchez pas de la fornication. Alors, éduquons les enfants islamiquement, inculquons-les les valeurs islamiques, qu'ils protègent leur nudité et baissent leur regard. J'ai dit ici que le prophète sallallahu alayhi wa sallam a dit, tout parent qui va conduire sa fille jusqu'au mariage sans que cette dernière ne connaisse le sexe, le prophète sallallahu alayhi wa sallam a dit, Allah lui réservera une place dans le paradis. Tout parent, père comme mère, tout parent qui va conduire son enfant, surtout nos enfants filles, qui va le conduire jusqu'au mariage, sans que cette fille ne connaisse le sexe, Allah réservera une place au paradis. Qu'est-ce que nous cherchons encore dans ce bas monde? Si ce n'est que ce bas monde est fait pour préparer l'au-delà, mais on nous donne déjà des avantages, ce qui peut nous faciliter l'entrée au paradis. Nous avons tout cela. Ce sont nos enfants. Les conséquences de la fornication sont innombrables, sont énormes. Les conséquences de la fornication. La fornication appauvrit. Elle éteint la lumière qui est en soi. La fornication brise le lien qu'on a avec Allah. La fornication souille son odeur, éloigne du pardon d'Allah. Donc de l'exauce des invocations et facilite au djinn d'avoir accès à la personne. Qu'Allah le Tout-Puissant nous en préserve. J'ai énuméré quelques points ici la fois dernière ce qui va nous permettre d'éviter au moins la fornication. Et parmi les conséquences communautaires, il y a le retard au mariage qui reste une équation que nous devons tous résoudre. Sinon la fornication ira grandissant. Cherchons ensemble des solutions, chers frères et sœurs, chers parents. Cherchons ensemble des solutions. Créons s'il le faut des écoles de mariage. Donnons des enseignements nécessaires aux jeunes et encourageons-les à se marier si possible, tout en étant étudiants. C'est très bien si vous voyez déjà l'enfant, c'est très bien si vous voyez la fille ou le jeune garçon se marier en tant qu'étudiant. S'il est conscient de ce qu'ils l'ont fait, de ce qu'il a été fait, là c'est une grâce pour lui. Le prophète sallallahu alayhi wa sallam a dit, on ne peut pas appeler un enfant jusqu'à ce qu'il atteigne 40 ans chez ses parents.
Donc si nous n'avons pas encore 40 ans, nous sommes toujours sur les tutelles de nos parents. Les parents peuvent à tout moment nous interpeller. Mon enfant, ce que tu es en train de faire, ce n'est pas bien. Combien de parents aujourd'hui, une fois les enfants forment leur foyer, ils n'intègrent plus dans le foyer des enfants. Oui, ce sont des jeunes couples. Il faut les laisser se communiquer. Il faut les laisser s'entretenir. Il faut les laisser. Sans s'en rendre compte que, une fois les laisser, ils vont se dérouter. Parce que l'éducation de base est déjà ratée. Une fois l'éducation est ratée, les deux parents des deux côtés sont là. Du côté du mari, du côté de la mariée. À tout moment, vous devez les interpeller. Comment évolue, comment ça va? Comment évolue le service? Le mariage, c'est la patience. Le foyer, c'est la patience. C'est la propriété. Mais tout cela, aujourd'hui, les enfants ne savent plus préparer. On prépare à base de Facebook. On prépare aujourd'hui à base de Play Store. On prépare à base de YouTube. Où sont les parents aujourd'hui? Où sont nos parents aujourd'hui? Les enfants vont commander des repas pour leur foyer. Les repas qui veulent être servis à la maison, ils font la commande au dehors. Où est l'éducation de base? Oh, l'éducation de base, c'est la cuisine. L'éducation de base, c'est la propriété des chambres. L'éducation de base, c'est la propriété de la cour de maison. Combien de femmes aujourd'hui, combien de nos enfants aujourd'hui vont se lever et balayer la cour de maison? C'est les domestiques qui font ça. Or, une fois les domestiques sont en train de le faire, sachez que vous êtes en train de les apprendre comment garder leur foyer. Parce que tôt ou tard, ils vont partir. Vous êtes en train de leur donner l'éducation qu'il faut quand on se réveille toujours la matinée. Quand on se réveille tous les matins, qu'est-ce qu'il faut? Quand on se réveille, qu'est-ce qu'il faut? Il faut faire quoi? La lessive, la vaisselle, nettoyer des cours de maison. Tout ceci, c'est l'éducation qu'il faut donner à nos enfants. Mais aujourd'hui, très tôt le matin, même d'autres parents ne font même plus la prière de souper à la maison. C'est sur la voie, ils le font. Ils vont revenir à la maison tardivement. Les enfants dorment encore avant qu'ils ne quittent la maison. Et avant qu'ils ne reviennent, les enfants dorment toujours encore. Chers parents, chers frères et sœurs en islam, où allons-nous? Où en sommes-nous? La meilleure des religions, c'est l'islam. L'islam nous a enseigné comment éduquer nos femmes, comment éduquer les enfants, comment garder son foyer. L'amour entre les mariés, l'islam nous a enseigné tout cela. Il ne faut pas privilégier une journée pour dire c'est la journée de l'amour, c'est la journée de fête des amoureux. Combien sont ces parents qui fêtent cette fête si ce n'est pas nous les jeunes? Si ce n'est pas nous les jeunes qui ne sont pas encore au foyer. Et vous allez constater aujourd'hui que cette fête, là où ça nous conduit, tout le monde en sait déjà. Chers frères et sœurs en islam, chers parents, l'éducation des enfants dépendra de nous. Comment éduquer les enfants? Comment les éduquer? Parce que le foyer est déjà proche. Le mariage est là. Le mariage, c'est capital dans le foyer. Ne laissez pas les enfants aller au sexe avant le mariage. C'est le mariage avant le sexe, ce qui est très important. Mais aujourd'hui, vous allez constater que la femme doit être enceinte en état avant qu'on ne célèbre le mariage. C'est partout. Même chez les alphas, même chez les imams, il faut laisser les enfants tomber enceintes. Les enfants sont en état d'abord, avant qu'on ne pense maintenant à appeler le mari. Pensons à faire un mariage avant l'accouchement. Où en sommes-nous? Où allons-nous? Aïna tazahaboun, ya ibadallah. Qu'Allah le Tout-Puissant nous compte parmi ceux qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Qu'Allah guide nos pas, qu'Allah exauce notre prière, qu'Allah régide nos pieds sur le sentier d'Allah et qu'Allah fasse que notre destination finale soit le paradis. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Une fois encore, chers frères et sœurs en islam,
le mois de Ramadan, ça s'approche peu à peu. Nous qui avons encore des dettes, nos soeurs qui avons encore des dettes, nos mamans qui avons encore des dettes, nos pères qui étaient malades pendant le mois de Ramadan passé, c'est l'occasion de rembourser ces dettes avant que le Ramadan prochain ne nous parvienne. Car là, nous comptons parmi ceux-là qui vont bénéficier de ce Ramadan et bénéficier beaucoup de Ramadan sur cette terre. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Adu ọpẹ́ fún Ọlọ́run. Adu ọpẹ́ fún Ọlọ́run. Jamaja sọ pé alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ṣe mí ní mùsùlùmí. Ọba tó ṣe ẹnìkọ̀ọ̀kan wa náà ní mùsùlùmí, ọba náà ni adu ọpẹ́ fún. Kìí ṣe ìfẹ́ inú wa náà la fi jẹ́ mùsùlùmí. Ọlọ́run ṣàwálẹ́ṣà, Ọlọ́run ṣàánú wa ló fi ṣe wá ní mùsùlùmí. Tó pàtàwárí wa ní mùsùlùmí, a gbọ́dọ̀ máa adu ọpẹ́ fún Ọlọ́run pé tó Ọlọ́run ó ṣe adu ọpẹ́ tó ṣe wá ní mùsùlùmí. Àwa adu ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ṣe èmi àti gbogbo wa tá wà mí àti gbogbo àjàmọ́ mùsùlùmí. Ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba náà ni adu ọpẹ́ fún. Ọba tó ṣe ẹnìkọ̀ọ̀kan abákan náà tó fi wá mọ̀nà sójú ọ̀nà Islam. Nítorí ká jẹ́ mùsùlùmí náà kọ́ ni ká máa bẹ lójú ọ̀nà Islam tàwà yìí. Àìmọye mùsùlùmí tí ò ní mọ̀nà mọ́sálásí, àìmọye mùsùlùmí tí ò ní mọ̀ tí ń jẹ́ àwẹ̀, ṣùgbọ́n àjọ ń jẹ́ orúkọ kan náà ni. Àjọ mọ̀ jẹ́ orúkọ mùsùlùmí, ṣùgbọ́n iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ wa kìí ṣe iṣẹ́ mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí ọ̀tọ̀, ìmọ̀ ṣe iṣẹ́ mùsùlùmí ọ̀tọ̀. Orúkọ múyàn jẹ́ mùsùlùmí, bákan náà iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ náà yóò mọ̀ mú wa tá máa jẹ́ mùsùlùmí lódodo. Nítorí Al-Qur'an sọ fún wa wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú lálẹ́ jẹ́ pé mùsùlùmí ni. Ẹ̀rí gbogbo wa náà ti wá mọ̀ pé mùsùlùmí náà ni wá, ṣùgbọ́n a máa ń ṣe àwọn nǹkan míì, àwọn ìwà míì ń bẹ lọ́wọ́ wa títí ń yọ wá kó ní ìlànà ìsìlámù náà táwa náà mọ̀. Lọ́dọ̀ àwọn àfáà ní fíkíù, wọ́n tún mọ̀ ká pé ohun tí máa ń jẹ́ ẹbọ ó pín sí ọ̀nà méjì. Àwọn ẹbọ kéékèèké àtàwọn ẹbọ ńláńlá. Àwọn ẹbọ kéékèèké yìí tí a bá ronú pìwàdà tá bá tọ̀ àforíjì, Ọlọ́run foríjì wa. Ṣùgbọ́n àwọn ẹbọ ńláńlá, inna Allaha ghafurur rahim, Ọlọ́run náà ló ní àforíjì bákan náà. Ṣùgbọ́n tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run mọ́ padà sí díẹ̀ ṣẹ̀ mọ́, ọ̀hún náà ni ó máa jẹ́ ìyọ́nú fẹ́ dá látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké gẹ́gẹ́ bí kíni, mo jáde kó lé láàárọ̀, mo lọ sọ́jà, mi ìta dáadáa, ọkùnrin ló ṣẹ̀ mí lọ́wọ́, ó bá jẹ́ obìnrin ní tẹ́lẹ̀ ni mo gbọ́dọ̀ tàjú báyìí lọ, gbogbo àwọn kìíní ẹ̀ṣẹ̀ ni. Ó dá mo jáde kó lé ẹsẹ̀ ọ̀tún ni mo kọ. Lọ́dọ̀ Yorùbá ó ní tí a bá kọsẹ̀ ọ̀tún èèyàn fọ́ kóore lọ́nà, àbí tí a bá kọsẹ̀ òsì kí èèyàn padà sílé. Gbogbo àwọn kan yìí ẹbọ ni, a gbọ́dọ̀ jìnà sí. Wa man yatawakkal ala Allah fa huwa hasbuhu. Gbogbo wa náà gbọ́dọ̀ máa gbára lé Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá gbára lé Ọlọ́run sì gbọ́dọ̀ tó. Ẹni gbogbo àwọn kìíní yìí tá bá ń jìnà sí, a máa jìnà sí díẹ̀díẹ̀. Nítorí wọ́n ní ohun tí ń bẹ láàrin ìrun àyílà sí ìrun àlásàrì. Gbogbo ẹni tó bá kí àyílà tó bá lọ yóò dẹ́ṣẹ̀, tó bá padà wá tó bá kí àlásàrì, gbogbo ẹ̀ṣẹ̀ tó dá láàrin àyílà sí àlásàrì wọ́n sì parẹ́ fún. Nítorí gbogbo ìgbà tá bá ti ń kírun, gbogbo àsìkò tá bá ti ń kírun, a máa ń tọrọ àforíjì, a máa ń tọrọ ìkẹ́, Ọlọ́run máa foríjì wa láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Yàtọ̀ sí ká kírun bù ṣe ká tó lọ forí balẹ̀ fún nǹkan míì, àti fọlọ́run lè nìyẹn. Èyí ni ti di ẹ̀ṣẹ̀ ńláńlá. Tí èèyàn bá ń dẹ́ṣẹ̀ ńláńlá, èèyàn máa wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run, inú àìmọ̀ ni mo ti ń ṣe tẹ́lẹ̀, látẹnu tèní ìtún ní ṣe bẹ́ẹ̀ mọ́, èèyàn tó ní padà sí díẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kò sígbà tá ìdẹ́ṣẹ̀. Ọyẹ́ ló jáde lánàá yìí, lásìkò tí mo wá ilé òkú ọyẹ́ ti lọ. Ọyẹ́ ò ló jáde yìí, ábẹ̀ sí bú ọyẹ́, àbí ábẹ̀ sí sọ̀rọ̀ pé ọyẹ́ ò tẹ́ wa lọ́rùn. Gbogbo àsìkò tá ń sọ ni Ọlọ́run là ń bú. Ọlọ́run ló ní ìgbà, Ọlọ́run ló ní wá, ló mọ ohun tó yẹ wá lásìkò kọ̀ọ̀kan. Ó dá sásìkò ọyẹ́ làwà yìí, ọyẹ́ sì jáde, kí la fẹ́ ṣe fọ́lọ́run? Ó dá tó bá jẹ́ pé ọyẹ́ náà jáde, òjò tó wá rọ̀ sínú ẹ̀, kí la fẹ́ ṣe? Kò sí kankan tá lè ṣe. Ẹ rí pé gbogbo ohun tí ń jẹ́ àsìkò tọ̀dọ̀ Ọlọ́run bá lónìí, gbogbo ohun tí wá ṣẹlẹ̀ nínú àsìkò yìí Ọlọ́run bá lónìí. Ìgbà ń yí padà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run ó ṣe ìmọ̀ nǹkan méjì. Nǹkan wọn ni àwọn kan náà, ó lé alákọ̀ọ́kọ́ ni pé òun ó ṣe ìmọ̀ ọ̀dọ́ tó kú. Bàtọ̀ ọ̀dọ́ náà kú tán, wọ́n lọ bá alọ́gbà àlìjánnà.
nítorí gbogbo ohun tí ń jẹ́ ọ̀dọ́, gbogbo ohun tí ń jẹ́ shabab, ẹ̀jẹ̀ ọ̀dọ́ máa ń bẹ lára èèyàn yìí rántí ẹ̀sìn ká máa ṣayé ibi tó ti ń ṣe láìfù káà náà máa jáde, kódà tó bá ń pèrún àtẹnumọ̀ pé ó ń pèrún. Àmọ́ ọ̀dọ́ tí máa ń ronú tí wọ́n ń jọ́sìn, Ànábì ní tó bá kú tó ń bá bá nínú àlìjánà yóò máa ṣeun léèmọ̀. Èèmọ̀ àkọ́kọ́ nìyẹn. Èèmọ̀ kejì òun náà ní kó wọn àgbàlagbà tó fi irun dúdú tó fi ṣeré títí funfun náà tún wọlé, kò wá ronú pìwàdà ló wá kú lòun wà lọ bá nínú náà. Ànábì lòun ṣe mọ̀ nǹkan méjì yẹn. Ọ̀dà àsìkò orí funfun máa ń yọ lérí ẹ̀dá, àsìkò orí dúdú máa ń lọ. Wọ́n ní tí irun funfun bá ti ń yọ lérí wa, tàbá ti rí pé irun funfun ti ń yọ, tàbá ń wo dígí tàbá rí pé irun funfun ń yọ, ká máa palẹ̀ mọ́dé ikú ń kànlẹ̀kùn nìyẹn. Kódà ẹlòmíì a ní fẹ́ kí irun náà kó funfun, a máa lọ́dọ́gbọ́n sí, a máa lọ́kùn, tàbá kùn á tún kùn fún gbà kan ni. Islam ó sì fọwọ́ sí kí wọ́n kùn lérí ọ̀nà àwọn ọ̀nà mélòó kan. Èèyàn gbọ́dọ̀ kùn dúdú, gbogbo ẹni tí máa ń kùn dúdú ń ṣàbòsí rẹ̀, kò ṣàbòsí Ọlọ́run. Èyí tó tọ́ súnà jù tí èèyàn lè kùn òun náà ni kí èèyàn kùn èyí tó dàbí pípa àbí tó fẹ́ dúdú sínú èdí ẹ̀. Àmọ́ kó kùn funfun àbí kó kùn dúdú tí funfun náà ti ń yọ tẹ́lẹ̀, kó wá kùn dúdú sínú ẹ̀ kí funfun náà kó sá wọlé, Islam ò fọwọ́ sí. Ọ̀dà àwọn tọrọ pọ̀lọpọ̀ ìkẹ́ àti gẹ̀fà Ànábì wa Muhammad, Ànábì tó ṣe ká ní pé Ọlọ́run rán níṣẹ́, ó wá jẹ́ iṣẹ́ náà débi tó yẹ kó jẹ́ iṣẹ́ náà dé. Ó jẹ́ iṣẹ́ náà ò kọjá àlà. Ànábì jẹ́ iṣẹ́ náà yé gbogbo wa. Ẹ̀sìn wá ní gbogbo Ànábì tó wá, Ọlọ́run rán wọn sí ìjọ kọ̀ọ̀kan ni. Islam kò sábòsí ńbẹ̀, Islam kò sí ìwà àgàbàǹgebè ńbẹ̀, Islam kò sí àbòsí nínú ẹ̀, Islam fojú hàn. Ẹ̀sìn tó fojú hàn jù tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ sì yéèyàn Islam ni. Àfi tó bá ṣe ká ní pé àwa náà fúnra wa la fẹ́ ṣàbòsí ara wa látara Islam. Islam ló sọ fún wa pé àwọn ọmọ yín tó bá ti bàlágà nínú ilé, ẹ yà wọ́n lọ́kùnrin àti obìnrin wọn tó bá ti bàlágà, ẹ yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tó jẹ́ obìnrin inú wọn tó bá ti rí nǹkan oṣù àkọ́kọ́, tó bá rí èkejì, tó bá rẹ́kẹta, ẹ gbọ́dọ̀ mọ ẹni tí ń fẹ́. Ǹjẹ́ à ń ṣe bẹ́ẹ̀ lénìí? Kò sí bẹ́ẹ̀ mọ́. Ohun tí jẹ́ pìbẹ̀tẹ̀ ọ̀tọ̀, ohun tí jẹ́ liberté ọ̀tọ̀. Nítorí pìbẹ̀tẹ̀ ó dé fún ara tọ́lọ̀ bá fẹ́ dákọ̀ kan. Ẹlòmíì pìbẹ̀tẹ̀ ó lè bẹ̀rẹ̀ látọmọ ọdún 10, tẹlòmíì lè bẹ̀rẹ̀ látọmọ ọdún 15, tẹlòmíì lè bẹ̀rẹ̀ látogún ọdún. Gbogbo ìgbà tó bá bẹ̀rẹ̀, tó bá jọmọ obìnrin, a gbọ́dọ̀ tún fi nǹkan pamọ́ fún mọ́. Nítorí tẹ́ bá ń fi pamọ́ fún lóde tá a wà yìí, tó bá dé táwọn máa kọ. Ẹ máa pè é ṣàkíyèsí, ọ̀dà iye ọdún tó níní, nǹkan báyìí ló kàn, nǹkan báyìí ló kàn. Tọkùnrin bá pè é ń ta, ǹjẹ́ ó yẹ kó jẹ́wọ́ àbí kó má jẹ́wọ́? Ǹjẹ́ ọkùnrin ó yẹ kọkùnrin fọwọ́ kàn? Àwa òbí la gbọ́dọ̀ wo milieu de vie ta wà ká fi kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́. Nítorí ohun tá ń kọ́ tá a kọ́ wọn, àwọn aláta yóò máa lọ kọ́ wọn. Tó bá tún fẹ́ kọ́ wọn tó wọn ní tó bá wù ẹ́ bó dàbò lọ́dún o. Àìmọye ọmọ mi tóbi ò mọ ohun tí ń jẹ, tó bá tóbi bá jáde kó lébùṣe, òbí mi yóò jáde láàárọ̀ títí di alẹ́ kò ní wọlé, ọmọ sùn láàárọ̀ ló fi jáde, kó tó dé ọmọ ó ti tún sùn bákan náà. Báwo lẹ̀kọ́ ọmọ ó ṣe jókòó? Báwo lẹ̀kọ́ ọmọ yóò ṣe jókòó lára ọmọ obìnrin, pàápàá jùlọ ọmọ obìnrin? Ọ̀dà Al-Qur'an wa sọ fún wa pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó ti pé ni, ẹ̀sìn tó ṣe kí ni? Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-Islam. Ọlọ́run sọ fún wa pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó ti pé ni. Òun sì wá ṣe ìdẹ̀ra fún wa nínú Islam. Òun tún wá yọ́nú sí Islam. Ọ̀dà ṣé Islam ló yọ́nú sí àbí àwa tá ń ṣe Islam ní Ọlọ́run yọ́nú sí? Àwa tá ń ṣe ni. Àwa tá ń ṣe Islam a gbọ́dọ̀ mọ̀ ṣe fáàrí pé inú Islam ló bí wa sí. Àwa tá ń ṣe Islam inú wa gbọ́dọ̀ mọ̀ dùn tó ẹ̀sìn Islam ó kọ́ wa ní àwọn nǹkan tó pọ̀. Ẹ̀sìn Islam ló kọ́ wa ẹ̀kọ́ tí èèyàn máa bá òbí yàn lò, ẹ̀sìn Islam ló kọ́ wa. Ìwà tí ọmọ gbọ́dọ̀ mọ̀ kò sẹ́ òbí yẹn méjèèjì, ẹ̀sìn Islam ló kọ́ wa. Ó dá tóbi ò bá sí láyé mọ́, kí wá lè tọ́ tó yẹ fọ́mọ tóbi tí ò sí mọ́. Òbí tó bá wà, kí wá lè tọ́ tó yẹ ká ṣe fún wọn. Ẹ̀sìn Islam ló kọ́ wa pé ta bá ní pọ́n mẹ́rin ní pé a fẹ́ fọ́n òbí wa, báwo ló yẹ ká pín pọ́n mẹ́rin fún bàbá àti ìyá gbà?
ẹ̀sìn Islam ló kọ́ wa ó ní tàbá ní pọ́ mẹ́rin lọ́dọ̀ tàbí fún bàbá àti ìyá á lọ fún bàbá ní pọ́ nǹkan tiẹ̀ lọ́tọ̀ á sì gbọ́dọ̀ jẹ́ kí ìyá ó mọ̀ á sì gbọ́dọ̀ jẹ́ kí bàbá náà ó mọ̀ ń pé pọ́ mẹ́ta la fẹ́ lọ fún ìyá pọ́ nǹkan ni ti bàbá nínú pọ́ mẹ́rin pọ́ mẹ́ta tó kù ti ìyá ni ọmọ tó sì fẹ́ pín owó náà ọmọ náà gbọ́dọ̀ ṣe làákàyè ọmọ bàbá ò gbọ́dọ̀ mọ̀ ọmọ mi fún ìyàwó mi ní pọ́ mẹ́ta ó wá fẹ́ mi ní pọ́ nǹkan ó fẹ́ dájà alẹ́ nìyẹn Islam ló kọ́ wa birrul walidayni kéèyàn mẹ́tọ́ òbí méjèèjì Islam ló kọ́ wa ẹ̀yin náà ẹjẹ́ àwò àwọn náà ẹjẹ́ àwò nínú ọmọ wa títí ń ṣiṣẹ́ mélòó ni àwọn ọmọ ta kọ́ tí wọ́n dàgbà tó ń ṣiṣẹ́ tó ti ń fún wa lóúnjẹ àwọn náà tàjẹ́ òbí ta ti bí ọmọ tó ti dàgbà táwọn ọmọ náà ti ń ṣiṣẹ́ ẹjẹ́ àyẹ̀ra wa wò àwọn ọmọ náà ti dàgbà kódà wọ́n ti lọlé ọkọ mélòó náà ọmọ wa tó ti lọlé ọkọ tí wọ́n rántí kàn wá tí wọ́n tẹ̀ pé wá ń jọ kan papa oui c'est juste une salutation mélòó nínú ọmọ náà ní ṣe bẹ́ẹ̀ kì í ṣẹjọ́ ọmọ ẹ̀kọ́ ni éducation de base òkú sí mọ́ ẹ̀kọ́ tá ń kọ́ ọmọ àsìkò tá ń bá wọn mọ̀ tàbí gbé àsìkò náà ò pọ̀ àsìkò tí wọ́n lò ń ta ó pọ̀ ju àsìkò tá ń bá wọn gbé lọ ẹ wo tẹ̀lé ìtàmọ́ wò tẹ́lẹ̀ kò sí kankan tó ju ẹ́tẹ́bẹ̀ lọ lẹ́ni ta wà ìmọ̀ iṣẹ́ tó ti wà ó dá ẹwọ nǹkan tí àwọn iṣẹ́ náà ń kọ́ wa kó dá àtẹ̀tọ́ mọ̀ ní yẹ́wọ́ ẹ́tẹ́bẹ̀ máa nìkan ọ̀tẹ̀tọ́ mọ̀ ọmọ wọ́n tẹ́bẹ̀ tí wọ́n fún information kò sí mọ́ bàbá gan ọ̀fẹ́ ta mọ́ àwọn iṣẹ́ tí ó mọ̀ kọ́ wa bá ṣe mọ̀ múra tí ó dáa òun ló kù nísìn ó dá átùmọ̀ san ó fi rà á ni ẹwọ bí táwọn báyìí náà lọ átùmọ̀ san owó èyí tó jẹ́ tiwa náà tó jẹ́ fàtà àtàwọn wò kò jọ wá lójúmọ́ èyí tó gbé wá fún wa tó fi ń tàn wá átùmọ̀ san ó fi wò átùmọ̀ san ó fi rẹ̀ tásìkò bá tó tàbá san ó náà wọ́n gé wa ẹlòmí yóò gbébi nítorí pé ó fẹ́ ra kíní yóò gbébi kò ní fáwọn ọmọ lóúnjẹ yóò ra kó sálè máa rí ẹ̀kọ́ tó fẹ́ kọ́kọ́ ayna tazhabun ya jamaa ibo la ń lọ ibo ló kù tá ń lọ ìjẹta tó sí ń bí gbogbo àgbáyé ṣọdún kan táwọn mi ní àmà ọdún náà Saint Valentin wọ́n pè lọ́dún fẹ́ màmá náà kú bù kí ni wọ́n tá ń pè ní ìfẹ́ kí ni wọ́n tá ń pè ní ìfẹ́ tí ojú ní ìfẹ́ wà àbí ọkàn ní ìfẹ́ wà àmá àsìkò tí ọdún ìdé tí ṣe ìtọ́nu wọnú ẹlẹ́kan náà wọ́n sọ di ọjọ́ kan tó pé 14 février la fête de l'amour Saint Valentin ó dá àwọn ta ló yẹ kó nífẹ̀ẹ́ ara wọn Islam ti kọ́ wa ọkọ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìyàwó ìyàwó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọkọ ó dá ṣe Saint Valentin lọ́wọ́lọ́bà ṣe ń ṣe yìí ṣọ́kọ àti ìyàwó nìkan ní ṣe Saint Valentin ẹ̀yin náà ẹjá bìíra o ọkọ àti ìyàwó mélòó ló gbénú lé ń pé ó dá òní yìí lóòótọ́ wọ́n pè ní ọdún ìfẹ́ afẹ́ràn ara wa lóòótọ́ mo ní nǹkan kan tí mo fẹ́ fún ẹgẹ́ bí kí fi ṣàfihàn pé mo fẹ́ràn ẹ̀ mélòó nínú òbí ló jókòó ṣe ọ̀dá ẹwà wọ àwọn ọmọ tí wọ́n sínú fò ayé tí wọ́n ti wá ṣe kí wá ní ìdájọ́ àwà òbí náà lérí àwọn ọmọ náà òbí mi yóò tó ra ọmọ ìlọ́wọ́ yóò tó gbáwó ẹ̀yà rà kó lọ fi pé fún olólùfẹ́ ẹ̀ wàláhì gẹ́rù mọ̀kúl lákàyò sí mẹ́ ẹjá pèrà wá sáàkíyèsí ẹjá pèrà wá sí tòsí gbogbo wọn kì ní ìfà ní súnà tá nábì sọ fún wa sallallahu alaihi wasallam pé ọmọ gbọ́dọ̀ ní igi kó tó súnmọ́ ọkùnrin súnà náà apáàtì àwọn ará ọmọ lọ sí di ṣìná ọmọ gbọ́dọ̀ lóyún náà kó tó gbọ́kọ̀ wálé àbí tó yún bá yọ láfẹ́ wá sùn igi ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ohun tí ó jẹ́ ká yóò dáa fún atọ́run ó dáa òun ni Islam kọ́ wa ṣùgbọ́n ohun tí ó máa jẹ́ ìtànjẹ fún wa láyé tí ó kò yàjẹ́ wá lálìkìyàmà òun la wá ń ṣe ohun tí ó jẹ́ ìtànjẹ láyé tátàrà wa jẹ láyé yìí tátàrà wa jẹ ṣe tẹ́mtù mẹ́m lóòótọ́ ibo ló wà gbogbo aná lásán rí réseaux sociaux kí ni wá ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí ibo là ń lọ gbogbo àwọn àtàjẹ́ òbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kọ́ mọ tó lè kó ní ọmọ lọ́dọ̀ òbí ẹ̀ ó gbọ́dọ̀ ní 40 ọdún 40 kéèyàn tó sọ pé lágbájá ọmọ ni ìyìn ní kankan tí mo fẹ́ èèyàn tó gbọ́dọ̀ fílẹ̀ àmọ́ kó tó lè dín pé ó dá gbé báyìí ó dín pé òun náà ó dá bẹ̀ sí dáwà fún rẹ̀ ó gbọ́dọ̀ 40 ọdún ọmọ míì ní ìfẹ́ tán ó ti kó lọ́dọ̀ òbí ó ti lọ gbalé síta
ọmọ mi ní 20 ọdún ó ti lọ gbalé síta lọ́kùnrin àti lóbìnrin ibo wà lẹ̀kọ́ náà wà ẹ̀kọ́ onúlé ò sí mọ́ ẹ̀kọ́ tá a máa bára wa gbé kò sí mọ́ ìgbépọ̀ ọkùnrin àtobìnrin awálùṣe àkọ́kọ́ nǹkan tí yóò máa rìn lẹ́mẹ̀ òun náà ní ìfẹ́ kò sí elékejì òun náà ní báwo láti mọ oúnjẹ sè lọ́dẹ̀dẹ̀ ibi tá a bá wà òbí tó fẹ́ kọ́ wa náà ò mọ oúnjẹ sè oúnjẹ tá a fẹ́ bẹ̀lẹ́ ni oúnjẹ tá a fẹ́ sè nínú létà ń gbélé ni à ń bẹ oúnjẹ náà síta ni tásìkò bá tó ń gbé wá fún wa wà jẹ lóòótọ́ plẹ̀sí mọ́ndé yẹn mọ́ ṣe ṣùgbọ́n èyí tó jẹ́ tilé náà tìbílẹ̀ táwa náà fẹ́ ṣe fúnra wa ìyàwó tó wà ń lé ò mọ́ ṣe ṣẹjọ́ ọmọ tó wà ń lé ọkọ ni àbí ẹjọ́ òbí tó bí jama lóòótọ́ à ń lọ síwájú ayé náà ń lọ lóòótọ́ ọ̀nà tí ń gbà táyé náà fi ń lọ ọ̀nà náà pọ̀ ẹ wò nísìn gbogbo ọmọ sẹ́ẹ̀sán di sẹ́tàn wọ́n ti ní bá ọ́ di sẹ́tàn àná bóyá wọ́n sì tẹ́ ń wọ sí yẹ́mù ni Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ẹ fẹ́ rán ọmọ yín láti ọmọ ọdún 7 kó bẹ̀ sí kírun ọmọ ọdún 7 ti wà ní sẹ́mdẹ̀ tẹ́ ẹ̀ bá múra látọmọ ọdún 2 kẹfẹ́ tí forú ọmọ yín sọ́nà ẹ̀sìn bóyá tó bá lọ́dún 7 náà kò tún ní bá mọ́ Ànábì ní ká bẹ̀ sí forú ọmọ sójú ọ̀nà Islam tọ́mọ bá lọ́dún 7 tó bá lọ́dún 10 ká bẹ̀ sí fi wọn lọ́rẹ́ ká bẹ̀ sí lù wọn pé ẹ máa kírun ó dà ọdún 10 nísìn ọdún 10 ti sin ẹ̀yin náà wọ ọdún 10 ti sin ohun tẹ́ ẹ̀ bá kọ́ ọmọ láti kékeré tó wá fi lọ́dún 10 tẹ́ ẹ̀ bá múra kò tún ní bá mọ́ o ọmọ títí lọ́dún 2 ta ti ń gbé sí léwe ọmọ tí wà máa tẹ̀lé léwe ó dá kí ló dé tá a lè bẹ̀ sí kọ́ lẹ́sìn láti kékeré náà ẹjá bẹ̀ sí kọ́ lẹ́sìn látọmọ ọdún 2 náà lókùgbà tá ti mọ̀ pé ọdún 2 yóò lọ léwe bí ò tẹ̀lé kí ẹjá bẹ̀ sí kọ́ lẹ́sìn náà láwọn ọdún 2 náà abáfẹ́ ṣàlùwàlá ẹjọ́ ọmọ gbẹ́gbẹ́ akó mọ́ ṣàlùwàlá àwọn ọmọ táà ń bí ní ẹ̀ẹ̀mẹ́bí tí ìlàkà ìwọ́n ti ṣiṣẹ́ tó ọmọ ọdún 5 kò síbẹ̀ sí lè kòdé pọ̀tábí yóò tè kòdé ẹ̀fún ilẹ́sẹ̀kẹsẹ̀ òbí mi yóò mọ́ fi ṣe báyìí ọmọ mi ni kò sí nǹkan tí kò mọ̀ tó bá ṣe báyìí yóò ṣe báyìí òbí mi máa ń kòdé tèlé ọmọ ó tè kòdé ẹ̀ ibi tá ń lọ ayé náà ń lọ ìlọsíwájú ti dé àwa náà gbọ́dọ̀ ní ìlọsíwájú nù lákàyà gbọ́dọ̀ wò lákàyè wò pé ibo lókù tá ń lọ ọ̀nà tí a bá ń bá a lọ bẹ́ẹ̀ ǹjẹ́ á débi ibi èbúté oore àbí ànídébẹ̀ jàmáà ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ Ọlọ́run sọ pé wa ma yazakkaru illa ulul albab ọ̀rọ̀ tó ń àwọn tó ní làákàyè àwọn ọ̀jọ̀gbọ́n ń sọ fún ẹni tó bá wù kó mú kó lò bí kò sì wọ ẹnìkan kó fi ilẹ̀ inna Allaha azaba shadid ìyà Ọlọ́run wa mẹ́ olúgọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa nítorí Ọlọ́run lúgọ̀ ń wò wá inna rabbaka labil mirsad ohun tí mo ń ṣe Ọlọ́run wò mí ohun tẹ́mi kálukú náà ṣe Ọlọ́run wò wá ó dá àwa náà ẹjá bíra wa ibo la kù sí ibo la ti dé ibo ló kù tá ń lọ mélòó la ti lò nínú ìgbésí ayé wa mélòó ló kù tá fẹ́ lò mélòó la ti lò nínú ìgbésí ayé wa mélòó ló kù tá fẹ́ lò kò sẹ́ni tó mọ̀ ìdí eléyìí àkíyèsí la pera wa sí nítorí àwọn kan tí ń ṣẹlẹ̀ ń jẹ́ ká máa tàpá tó fi Ọlọ́run àwọn kan tí ń ṣẹlẹ̀ ń jẹ́ ká máa tó mọ ìtọ́ Ọlọ́run mọ́ àwọn kan tí ń ṣẹlẹ̀ ń jẹ́ òbí kó mọ́ mọ ìtọ́ ọmọ kó mọ́ mọ ìtọ́ òbí nítorí òbí ní ẹ̀tọ́ tó gbọ́dọ̀ ṣe fọ́mọ kó tó wá jẹ tọmọ òbí mélòó ní ṣe mo ti bí ẹ mọ́ ṣe bí èmi náà gbaná tó fèmí náà lẹ́ni ẹ ìwọ náà máa lọ gbìyànjú fún rẹ̀ Ọlọ́run sì kẹ́ òbí débi pé ó gbọ́dọ̀ tọ́jú ọmọ ó dà tọ́ ọmọ náà bá wá dàgbà kí wá ní ìgbésí ayé tiẹ̀ náà báwo ló ṣe fi máa lo àwọn òbí ẹ méjèèjì jàmáà ohun tí oníkálukú bá gbìn òun ni ó padà ká èyí tó dá wa lójú ọ̀la wa náà ọmọ wa ọ̀la wa wà láàyè ọmọ wa ni ẹ̀yin tó bá sáré lẹ́ni tó bá tún tọmọ ṣe yóò fẹ́ ìtìlọ́lá yóò jẹun ọmọ àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá tẹ́mà tẹ́mi náà mà ẹ̀rí bí ìgbésí ayé wọn ṣe ń rí àwọn tí ò sì ṣe náà ẹ̀rí bí ìgbésí ayé tí wọ́n náà ṣe ń rí gbogbo ilé tàbá kọ́ ọmọ ó gbé ta ò tàbá kọ́ ọmọ ó ta gbogbo ẹ̀ gbogbo ohun tàbá ṣe kalẹ̀ tàbá kọ́ ọmọ ó ta gbogbo ẹ̀ pátápátá èyí tó dáa jù òun náà ní ká kọ́ ọmọ tàbá kọ́ ọmọ ó padà kọ́lé fún wa lọ́la lóòótọ́ tó bá wà ẹ jẹ́ á ṣe àmọ́ tí kò bá sí wọn báyìí tó wà náà ẹ jẹ́ ká gbìyànjú ká náà lérí ọmọ
pẹ̀lú àníyàn pé mo fẹ́ kó jẹ́ nǹkan, mo fẹ́ kó mo jẹ́ nǹkan láyé, mo fẹ́ kó jẹ́ nǹkan, tó bá jẹ́ nǹkan ìwọ náà fẹ̀yìntì ó jẹun. Àmọ́ tá bá sọ pé kí ló kàn mí, ó ní tí ìdí bá bàjẹ́ tó ní ìdí máa ń dà. Jàmọ́ lọ́kùnrin àti lóbìnrin, ẹjá gbìyànjú ká tún àhín wa ṣe, agbolé wa ẹjá fọ̀ ọ̀bọ̀n, àwùjọ táwà ẹjá fọ̀ àwùjọ náà, ẹjá fọ̀ ọmọ níbi tàbá kù sí. Gbọ́n nǹkan kẹ́pẹ̀pẹ̀ tí mọ́ jẹ́ nǹkan bí àwọn ẹ̀ṣẹ̀ kéèkéé tàǹdà táwà náà mọ̀, ẹjá gbìyànjú káyọ ẹnu kó lára ẹ̀, kọ́lọ́nkó kó fọ̀nà rí mọ̀ wá, kọ́lọ́nkó tọ́ wa sọ́nà, kọ́lọ́mọ́ ṣe nìkankan wa lọ́nà. Eléyìí náà tí a tún gbọ́lé ní mọ́ ṣe ní àgbọmọfẹ́ nìkankan wa, àwọn náà tàṣọ mọ́ ṣe ní àgbọmọ fún wa, mọ́ ṣe ní àsọmọfẹ́ nìkankan wa, wala hayyu àti kọ̀yú mọ́ ọlọ́run. Gbogbo àjàmọ́ta ń kírun bí ọlọ́run gbàdúrà nìkankan wa, ọlọ́mọfẹ́ nìkankan wa lẹ̀, gbogbo bùkátà nìkankan wa ọlọ́run jẹ́ òbíyá, gbogbo èyí tọ́lọ́run ti ṣe tá a ti ń dunnú ọlọ́run sọ kò bànújẹ́ sí, èyí tó kù táwọn retí ọlọ́run ṣe fún wa, gbogbo ìbànújẹ́ nìkankan wa tá gbé débi ọlọ́run bá wa sọ ọ́ di ẹ̀rín, bá wa fi kún fẹ́yà kún sí, gbogbo àwọn tára ní lọ́wọ́lọ́wọ́ ọlọ́run bá yọ ọ́ kónú nira, àwa tára ò ní ọlọ́run mọ́jà mọ̀ nira, mọ́jà máa dààmú ọlọ́run, àárẹ̀ tí ò ní gbogbo ọlọ́run fi dánwà o, wala hayyu àti kọ̀yú mọ́ ọlọ́run, wala la ilaha illallah. Ìlú wa ìlú Benin ọlọ́run mọ́jà mọ́ ogun, mọ́jà máa dààmú, fi wa láyà balẹ̀, fi wa lọ́kàn balẹ̀ ńbẹ̀, gbogbo àwọn síwájú wa ọlọ́run bá tàbá kọ́ wọn mọ́ ṣe. Náà àwẹ̀ Ramadan ìtì ń bọ̀ láti bí oṣù mẹ́ta láti ń kéde fúnra wa, kòtòkòtò bẹ́ẹ̀ mọ́ nísìnyí, tábà fi kí jímọ̀ mẹ́ta àwẹ̀ Ramadan yóò wọlé, ọlọ́run kàwá kún nítorí Ramadan. Gbogbo àwọn tájẹ́ gbèsè àwẹ̀ Ramadan tó kọjá, pàápàá jùlọ ẹ̀yin ya wa, àwọn tí wa, ẹ bá wa fòrò wọn, àwọn tẹ́ mọ̀ nínú àwọn ọmọ yín pé wọ́n dí àwẹ̀, àsìkò táwà yìí àsìkò náà ni wọ́n lè san. Àwa náà bákan náà tájẹ́ bàbá, ara wa ò yá ni àbí arìnrìn àjò ni, nítorí ẹlòmíì máa ń torí àwẹ̀ mọ́ sákó ní Benin, nítorí kò fẹ́ gbàwẹ̀ ni yóò sákó ní Benin, yóò ní ànábì ní gbogbo ẹni tí wọ́n rìnrìn àjò kó mọ́ gbàwẹ̀ kò ní gbàwẹ̀. Ó dà àgbàtà ti wà lé yìí, bàtẹ̀ jẹ́ ọ̀kan lé ní ká sinmi lọ́la, ẹjá gbìyànjú kábẹ̀ sí san díẹ̀díẹ̀, nítorí wàláhì tá a bá san á bá pàdé níwájú Ọlọ́run, tá a bá san á bá pàdé níwájú Ọlọ́run. Ohun tá a fi tẹ́ràn ẹ̀ wọ́n ti làákàlẹ̀ fún wa, ohun tá a fi san àwẹ̀ náà tá a bá lágbára àti gbà á wọ́n ní ká gbìyànjú ká san fò sí, tá a bá lówó lọ́wọ́ ká fowó san, tá a bá lówó lọ́wọ́ kódà tá a bá lálàáfíà àti san, tówó bá ń bẹ lọ́wọ́ wa ẹja sọ fẹ́ èèyàn kó bá wa gbà á lẹ́yà níyàn pé afun lóúnjẹ kó ṣe fún wa, ó ṣe pàtàkì. Ọlọ́run kọ́ ẹni kọ̀ọ̀kan máa ṣe inú ẹ̀sìn tá a wà yìí, ọlọ́run fẹ̀sìn náà fi bú wa, má sọ wá nù, má ṣì wá lọ́nà, wala hayyu àti qayyum Ọlọ́run. Qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. Fi kí wọn lé ní kútúbà ni ó dáadáa, àwọn kan tí ń ṣẹlẹ̀ lérí ilẹ̀ ayé wọn ni bàbá imam fi sọ̀rọ̀ fún wa, wọ́n ti sọ fún wa pé tarbiyatu diniya, báwo la ṣe ń tọ́ àwọn ọmọ, báwo la ṣe ń tọ́ ọmọ nípa ẹ̀sìn. Bàbá wa imam kí Ọlọ́run ọba kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ìmọ̀ náà kó mọ tẹ̀síwájú bẹ́ẹ̀, kí Ọlọ́run ọba kó mọ̀ ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa, ala ìjẹ́ kan ṣo lọ́dọ̀ náà. Ìsìlámù náà a ní pé ìsìlámù náà gbé wa, Ọlọ́run jẹ́ kí ìsìlámù náà kó gbé ẹnì kọ̀ọ̀kan wa dáadáa, ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Le sermon d'aujourd'hui est porté sur l'éducation des enfants. Donc l'imam il faut commencer par discuter des réalités de la vie avec la fille. Et ça dépend de l'enfant, puisqu'il y a d'autres déjà à 10 ans, ont connu déjà leur premier menstru, deuxième menstru, ainsi de suite. Par contre, il y a d'autres, c'est à 10 ans, à 14 ans par là. Donc l'imam exhorte chaque parent pour le bien-être de la population.